الصلاة والسلام الأتمان الأكملان على المبعوث رحمة للعالمين نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار، فالعياذ بالله سبحانه وتعالى. اللهم الله سبحانه وتعالى أصفواننا القرآن على قمله ولواني واتم الحج والعمره لله اني ريش حجي اتش عمره ايبي فيمي اولو الله سبحانه وتعالى يو ني بي سي كو بيبري بيري النبي محمد صلى الله عليه وسلم انا سنور ريبي الحج المبرور ليس له جزاء الا الجنه اني ري حجي تاباشي ni to ni ba musibo lawon ba tin ya sinu alquran to ni se pelu sunnata nabwa muhammad sallallahu alaihi wasallam anabi ni laysa lahu jazaa iru haji be kullasa kakata ma retin be illa aljanna to ko jan janna tin ja si pe eni ba tele aya ele ti akei to tele ora nabwa muhammad sallallahu alaihi wasallam ati sha nabwa muhammad sallallahu alaihi wasallam ni bi se haji re iru eni be kulẹ san ti o gba won aju olohun to koja pe ko wonu aljanna olomo sa si mi ati ina ni won ma aljanna eri aji ege bi awon alaye ta ti se lo ati ni ran ona meta ona la mo gba mi se hajj o je tamattu abi ko je qiran abi ko je ifrad eri gba ta ba ku oni ilu madina awa to ba se pe ilu madina ona ni agba wole a ma lo ngba ta ba ti be bere se hajj ka ni pe umura na la koko be bere ege bi awon ni tamoto a ma gba bi tan pe ni almiqat ibe na lati lo ri bere se ati salaye awon kan kokan ta le se baba nbe ninu lu madina ko si lara se haji loto ama lara awon interview lori re se latara arin ajo lo sinu haji o na ni wele ina wa e to ba ti ki madina na koko gba wole aye bi ti won ti lo re bere se yàtọ̀ sáwọn ẹni tó bá gba ọ̀nà sham tí wọ́n gbabẹ̀ wọlé àwọn ara najd ibi táwọn ọmọ jẹ́ miqat tí wọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ ni ló fi jẹ́ sí pé àwọn ara iraq ibi táwọn náà tún gbà wọlé ayé ọ̀tọ̀ ni ló fi jẹ́ sí pé ọ̀nà tá a máa ń gbà wọlé láti fi bẹ̀rẹ̀ iṣẹ́ umrah àbí àti fi bẹ̀rẹ̀ iṣẹ́ hajj ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn tó bá sí pé ọ̀nà lu madina ó ní àwọn fẹ́ máa gbà wọlé wọn ò máa lọ sí àyè kan tá ń pè ní dhul-hulayfa níjọ náà lọ́hùn àmọ́ lójú tòní wọ́n ti ń pè ní abuyaru ali ààyè yìí ó ní miqat gbogbo àwọn tó bá ṣe pé madina ó ní wọ́n gbà wọlé ibẹ̀ ni ó máa dà gẹ́gẹ́ bí starting point níbi tá a ti máa ń bẹ̀rẹ̀ ṣe umrah níbi tá a ti máa ń bẹ̀rẹ̀ ṣe hajj kí lójú ṣe wọn nígbà tí wọ́n bá dé àyè yìí tí wọ́n bá débi tá a ń pè ní dhul-hulayfa àbí ta ni wọ́n ti ń pè ní abuyaru ali ìyẹn fáwọn ẹni tí wọ́n bá gba madina wọlé ẹni tí ò bá gba madina wọlé yóò bèrè miqat wo ló jẹ́ ọ̀nà ibi tó ń gbà irú àwa tá a bá ń bọ̀ láti áfíríkà tá a bá ti kọ́kọ́ lọ madina kálá fẹ́ gba jẹ́dà wọlé sí ìlú mọ́kà ibi tá a gbà kọjá miqat ibi tá a gbà wọ́n ń pè bẹ́ẹ̀ ní al-juhfa miqat tá a wá ń wí yìí orí òfurufú láti fò kọjá mẹ́ẹ̀ ló fi jẹ́ sí pé bàbá ti ń dé àyè yìí àwọn tó bá jẹ́ pé àwọn agbá àwọn fúláìtì míì kọjá àwọn tó jẹ́ pilot tí wọ́n ń wa ọkọ̀ ojú òfurufú wọ́n kéde pé àwọn ti dé miqat báyìí àbó ti ń kú ṣẹ́jú márùn-ún táwọn ò dé bẹ́ẹ̀ gbogbo ẹni tó ń gbìyànjú umrah tó ń gba ibẹ̀ ní lọ sí ìlú mọ́kà ńbẹ́ làwọn ò ti máa gbé ihram tiwọn kí sì ni ihram tá a fẹ́ gbé àníyàn ni àníyàn pé a ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ a ti ń wọnú iṣẹ́ umrah a ti ń wọnú iṣẹ́ hajj níyì tó bá jẹ́ pé a fẹ́ ṣe nínú méjèèjì àwọn tó bá gbé ọ̀nà sham ó làwọn gbà wọlé òun náà ní irú ààyè ibi tá a sọ yìí ibi tá a pè ní al-juhfa ńbẹ làwọn náà gbà àwọn tó bá jẹ́ àwọn ará iraq àwọn ò gbà dhatu irq ibẹ̀ làwọn ò gbà wọ làwọn ò ti lọ rèé ṣe miqat làwọn ò ti lọ rèé gbé ihram tiwọn àwọn ará najd
awo lo bi kan tan pe ni qarnal manazil nbe la won gba lati lo re fi gbe a ihram titi won e wa ri akbi kan na ni yalamlam ibe ni awon ara yaman ibe la won ti lo re gbe mi kan ti won ama bo lo ka wa gege bi ilu ta wa wa gege bi africa ta wa ona meji na lo likely ka ma gba wole ka ni pe madina la koko lo nibi ta ti lo re bere ise o na ni ka ma lo sibi tan pe ni dhul hulaifa ka wa ni pe jedda la fe gba ka gba jedda wo maka baba to pari ise la to pada ma lo si madina ibi ta ti gbe mi kan ti wa o na pe ni al juhfa e wa ri to sumaju o na ni pe ori ofurufu o na lati koja nbe to ba ipo ori ofurufu na nibi ta gba ta ba ti wa be ni awon aye wa koda lati ru ilu wa awa to wa je pokunrin ni wa awa le ti mura ihram wa ama kala mo pe ta ba delu kan a kokko duo boya qatar la be gba wole ni boya turkey la gba wole ni boya ethiopia la gba wole ni awon aye yi awon plane yo kokko gbe wa denu ilu won a ba gbe wa denu ilu won ta ni stop over a le lo re mura ihram wa inu to wa da baba mura ihram o na ni pe ka kokko we ẹni tí ó bá gba madina náà wọlé àwa tí ń dé dhul hulaifa ka kọkọ wẹ bó bá sì wù wá àwa tá a fẹ gba madina wọlé láti hòtẹ́ẹ̀lì wa a lè ti wẹ àwa tá a fẹ gba àwọn àyè míì yìí náà wọlé a lè wẹ ká tó wọnú plane bí ó bá ní sáàyè láti ìlú wa nàìjíríà a lè ti wẹ ìwẹ ihram bí ó bá tún wá rọrùn bóyá gbàgbé bá a bá padà rí ìwẹ ìwẹ kò ba iṣẹ wa jẹ àmọ ládá táwọn ẹni tó ṣe bá gbà ó ṣeéṣe káwọ ọmọ nípìn bẹ iṣẹ bẹrẹ rẹ nígbà tá a bá ti wẹ bàbá wẹ tán wọn ni ká tó gbé aṣọ wa sára a lè lo perfume síbi bọ́dì wa ká ti fi kun ara wa ká ti fọn sí ara wa bàbá rí kún fọn sí ara wa bàbá ilé ti gbé aṣọ wọ ẹ̀rí àkókò yìí kò tún dáa mọ́ ká tún sọ pé à ń fi perfume síbi ara aṣọ yìí àbá ti wá wẹ tán báyìí ẹni tó kàn òun náà ni pé ká gbé àníyàn wa ká wá bẹ̀rẹ̀ sí ní ṣe ihram ẹ wá rí àwí jáde pẹ̀lú ẹnu wa àmọ́ lọ́kàn wa a ti mọ̀ pé iṣẹ́ tá a fẹ́ ṣe òun náà ní ṣe umrọ àmọ́ bẹ́ẹ̀ ká pè é jáde pé labbaika allahumma umrọ àbí ká ní allahumma labbaika umrọ ìyẹn ká ní pé umrọ la kọ́kọ́ fẹ́ ṣe tí ẹ ṣe ní àjò hajj ká la fẹ́ dà papọ̀ pé umrọ àti hajj la fẹ́ kì bọnú ara wọn tán pé ní hajjul qiran àwọn àmà àkó méjèèjì papọ̀ pé allahumma labbaika umratan wa hajja pé méjèèjì òun la fẹ́ dà papọ̀ mọ́ra wọn ká wá ní ìfúrọ́dù la fẹ́ ṣe ìyẹn ni pé a ní ṣe umrọ rárá hajj nìkan la ṣe wọn ní bí yìí ní táwí ni pé allahumma labbaika hajja ìtumọ̀ àwọn tá à ń wí yìí wọn ní allahumma labbaika umrọ olúwa mi o mo jẹ́ pé rẹ láti wá ṣe iṣẹ́ ìjọsìn umrọ fún ọ labbaika allahumma hajja wa umrọ olúwa mi o mo jẹ́ pé rẹ umrọ tanu wa hajja láti ṣe hajj papọ̀ mọ́ umrọ àbí allahumma labbaika hajja olúwa mi mo jẹ́ pé rẹ láti wá ṣe hajj fún ọ lọ́wọ́ ọba bàbá ti wí gbólóhùn yìí báyìí ní ààyè ibi tá à ń pè ní al-miqat àti wọnú iṣẹ́ nìyẹn iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn gbogbo àwọn nǹkan tó ń pè ní mahdhuratul ihram àwọn nǹkan tó ṣe pé èèwọ̀ ni wọ́n nígbà tá a bá ti ń bẹ ní ipò ihram yìí àwọn nǹkan yìí ìjẹ́wọ́ wọn ò ti rinlẹ̀ o àwọn nǹkan wo sì ni àwọn nǹkan tó ṣe pé ordinarily halal ni wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àmọ́ nítorí ìjọsìn yìí tá a fẹ́ ṣe ọlọ́run ní òun ò fẹ́ ká débi àwọn nǹkan náà ẹ wo bá a ti mọ́ ń gbàwẹ̀ ramadan ẹ rí i pé ó ń jẹ jíjẹ halal ni ká mú mi halal ni ká súnmọ́ ìyàwó wa tó jẹ́ lẹ́tọ́ tá a sọ igi rẹ̀ halal ni àmọ́ nítorí ipá tí ń bẹ nínú ààwẹ̀ wọ́n ní á dìnà sí gbogbo ẹ̀ lákòókò tá àwẹ̀ ń lọ bẹ́ẹ̀ náà nígbà tí ń bẹ nínú iṣẹ́ yìí náà àwọn nǹkan kan ń bẹ tó beyond eléyìí tó yẹ pé o ti ẹ̀jọ́ mọ́ ti hajj tó jọ mọ́ ti àwẹ̀ tọ́lọ́ bá allah subhanahu wa ta'ala tó pè ní èèwọ̀ fún wa èmi ìjọmọ́ra wọn bírú èèwọ̀ ká súnmọ́ ìyàwó wa èèwọ̀ ni o ẹ̀mí àti ìyàwó mi aláwàsọ jẹrin àjò ẹ̀mí tá a wá dé sáà méjì nìkan lájọ́ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ a gbọ́dọ̀ súnmọ́ra wa tá a bá ti ń bẹ ní ipò ihram eléyìí bẹ́ẹ̀ bá ilé dánrú ẹ̀ wò nínú tó ṣeé ṣe kó ba iṣẹ́ jẹ́ mọ́ni lọ́wọ́ onílù eléyìí wa ẹ̀rí bákan náà ó ní pé orí orí wa a gbọ́dọ̀ fa mọ́ a lè fa a lè gẹ́ nígbà tá a bá ti ń bẹ ní ròpò yìí àfìgbà tá a bá tó parí iṣẹ́ ọmọrọ kálá sí lọ́ọ̀rẹ́ dá papọ̀ mọ́ hajj ni olùtaba tó parí iṣẹ́ hajj ká ní hajj nìkan lálábẹ́ ṣe olùtaba tó parí iṣẹ́ àbíjọ́ tán bá ní a tó fárí nínú iṣẹ́ hajj.
eri eleyi o je nkan to pataki awon eleyi lawon kan ta pe na al mahdhurat e wa ile yin eleyi inja awon irun tin be lara wa to ku na nko awon alfa ni eleyi na awon ni mimo ni ka jina si awon eleyi na iyun ni pe irun abe wa irun abi wa irun mu wa ti sunna ni a ma ge won ka ma fa won laarin ogoji ojo ogoji ojo injo ta ba tin be ni rupo yi awon kan yi o ti di ewo niyan e kan na wa a le ge mo ayafi ti nkan kan ba se wa lowo te kan na ni kan kan ti wa o ti ge fun ra re in wa ni wa lara tori pe ni wa lara yi a mu ku o enu mo bi ti o ba ni wa lara olorun baba subhanahu wa ta'ala ko fe ni ra fun wa ni di es islam wa eleyi ti a nse yi e ra ba kan na awon ede dide a ni mo lo lona ka ni e mare kini kan re nkan lawon kan ta mo nsaba dede won awon eleyi o ti di ewo ayafi awon nkan to ba je nkan ta nde tin benu odo biya bi eja to ja won nkan nu odo awon eleyi nikan islam gba wa ni aye re ta ba tin be ni ipo ihram e ri gba ta ba ti wa mojuto awon eleyi bakan nanu ta tun gbodo mojuto oni pe iyawo wa leyin pa gbodo sumara wa awon ere ife na ere antage oniru awon eleyi na ajina si lawon akoko ta ti di pe ati wonu ise tori pe ise ti bere in baba mojuto gba awon eleyi awon nkan mi wa nbe islam gba wa laye re eni o gbe ihram wo o le jeun eni o gbe ihram wo o le mu eni o gbe ihram wo o le je nkan dudun gbogbo nkan te eyan ba mo je o sa ti mo je nkan haram ohun onje jije ko je wo fun o mu mu nkan mu mu ko je wo fun bakan na o lanfani ati soro o lanfani ati rojo to ba ipo ni lati be nikan soro o ni lati gba nkan ni owo enikan ama ngba to ba ti wa di pe a se leyi tan ta ti we ta ti gba sowo ise ti wa bere a ba ti gbe gbolohun pa fi wonu ise tan a wa mo tenu mo gbolohun kan o na ni labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulk la sharika lak gbolohun yi la mo wa wi lati bi ta pe ni miqati o ba ke madina la gba wole lati zul hulaifa o na ni miqati to jina ju to ba pe ona ju ona ajeda la fe gba o maka a ma lo de gbe lati al juhfa ati nu plane lati bo wa wi gbo lohun yi lo labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulk la sharika lak won ni baba le mo pariwo wi won le iluda obirin ko awon ni mo mi ni ko obirin na mo wi soke tori pe yalawa aisha radiyallahu ta'ala anha o la won na mo wi soke ni awon mi lo obirin ko mo wi oke ti o ba ti e wi soke ko mo koja nteni ti nbe legbe re ti o mo gbo o wa mo wi gbo lohun yi lo o mo wi gbo lohun yi lo labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulk la sharika lak ori gbo lohun yi la ma wa won la won sahabi annabi wa muhammad sallallahu alaihi wasallam won ni bi won ma ngbohun soke wi gbo lohun yi de kan to la won de lu maka kan to la won de kaaba tan ti ni wi gbo lohun yi mo ohun elomi ti so nu won ti ha to ba soro e ni mo gbohun re mo nitori pe o ti fi gbogbo agbara o ti fi wi gbo lohun yi won ni lara se to si lagbara ti olohun fe fi haji se lara wa o na ni gbo lohun yi wa tori pe gbolohun yi juwe ijo kan soso Olorun baba Allah subhanahu wa ta'ala wa labbaik allahumma labbaik mo je pe re oluwa mi mo je pe re ninu ituma mi labbaik allahumma labbaik oluwa mi ire nikan soso ni mo gbarale mi ni kan gbarale mi afi won nikan labbaik allahumma labbaik oluwa mi o iwo nikan soso mo gbero igbero kan mi ma afi Olorun baba Allah subhanahu wa ta'ala na fi ni gbolohun yi agbodo gbiyanju ka ma wi gan ni akoko yi ka ni pe aje o ta nse lowo ti umro ni a ma wa wi lo be a ma wi lo be a ma wi lo be torun ba kun wa asun baba tun taji ka tun ma wi baba tun fe sun pada ka tun sun enikan tun ba wa soro a le da lohun a na lati be enikan soro a le ba soro a ma wa wi be ta fi denu olumoka nja wa dake ni a ni dake a ba tun ba wa de hotel wa a paki moto wa awon eru wa o ba wa gbe a ma ko lonu yara wa baba n ko tan ka nirin ajo yen ti je ko re wa won la lanfani ka sun ama a ni ko ninu ihram
ati wa ninu dajo irom aso tin be lara wo kunrin yo ti ati mi court lati bi aso wa awon ta wa ni won ba fe gbaje da na wole ka to wo plane lo da kan ti wo baba wa ri wo ton ba ti kede po ku seju marun o ku seju mewa ta de mi court ka ite lo re gbe aso yi wo kasare ya si bi kan ashe o bi she iyo zakaru aiba ma eni o fe gbaje da wole yi ejo mo npo bi en be fe gbaje da wole lo sinu lo maka o won wa rati o ti lo re check iramu re o ti check in o ti wonu plane lo igba lo de mi o bi Qatar lo gba wole ni o Turkish lo gba ni o kini kan ni o ko ri iramu mi ra o fi wa denu plane awa announce pe o je pa won quarter na ma nsaba make announcement yi awon to ku emi o ti ri ka won kede ri amo to ba kede to ba gba kede o wa pada ri pe won o laso ihram awon ni mo ni to in to ku na ni pe sokoto ti ma bendi re o le fi yun kale won ni ama aso run e boya jalamia ni o boya buba ni o boya top na ni o won ni okunrin ra wi ko wa bo olorun ko wa dabora bi igba teyan da ikeji aso ara mi teyan dabo ara so ko je para re un yo ba so ku olorun yo wa fi yun bora sokoto yen won ni ko fi yun le to una ba ti wa di pe n bo lenu plane bayi ti o ba tin gba edu e akokan ti o lo de se ni pe ko lo ri paro aso na ko wa mo ba ise yi lo labbaik allahumma labbaik abade makka ta tin jeru wa le to ba re wa won ni ka sun ka simi ka jeun ka simi daada koda ka simi de bi pe to ba ni di ka simi di jokeji ka to mo lo ri bere umro wa tojo ba si ku nle fun wa won ni ka simi di jokeji be baba wa lanfani re di jokeji abi a ti wo pe ah mo ni strength ba se gberu le tan a le bota ku nu ninu hotel wa oya nbo lo da o de ka ba ni e a wa mo wi gbolo yin lo ran ni labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulka la sharika lak bolo yi la mo wi la mo wi la mo wi titi ta fi wonu al masjid al haram e ko ta wa fi mo wonu masalasi ta ti mo tele tele awon azkaru ta mo wi ona la lo baba ti wa de ibi al kaaba baba ti wole tan a ri kaaba e ri raka meji ta fi mo nki masalasi a e mo fi yun ki kaaba to ba je pe ba si won ko wole nu to wa fu mura wa ta fe se ona la fi mo nki ile olohun baba ti wa wo be nje kankan be te yan kokko mo nwi igbe yan ba ri kaaba e ri kan ko rin le latodo annabi muhammad sallallahu alaihi wasallam eri orin ile latodo annabi ama rika wani umar ibn al-khattab radiyallahu ta'ala an ani tubaru ba ti oko foju kan ka baba in ti o wi ni ke allahumma anta as-salam wa minka as-salam fa hayyina rabbana bis-salam walu man saba wi gbolo yi ama ise wo wa ni ke yan o se nje ke yan o bu ekun ni eri o so pe ka bu ekun ama awe eyan orisirisi ni experience wa elomi to ba ko ri ka baba yi le kan na ori re le wu o le mo da mi loju ko ma sokun ani ru eleyi elomi to ba ko ri ka baba yi inu re adun eni ni o ma rin elomi tan ba ti royin fun royin fun royin fun to ba pada don ko ti e ni je kankan loju re won ti leyan lo sokun won ti leyan mo re rin so no ma ti ma fo kan si tele tele so yo pada di pe ko debe ekun oni wa erin gan o no ni wa yo kan wa normal ni pe mo si leyan mo sokun to yen ba ri kini e ke se pe oni mo npa yan lekun iwariri ti ma mu kaluku lemi oju ara won lo eri gbogbo bi ta ba gba wole ta ba ti wonu kaaba a wa ma wa ni bo ni al hajaru al aswad ibolowa ama ko le to ba ijoba saudi ti seto kan ina green ko ma ta ka ni kaaba ni bi rupila wa yi amo fe ju wa yi lo ka lo ni rupila ti nbe waju mi sey la pa bi ina green kan ti nbe lowo oke eni ko ni wonu mataf ko ma ri ina tan so yen eni ko ni wonu be yen ko ma ri ina green te ba ti wa ri ina yen ogangan na yen gangan ibe ni al hajarul aswad wa imbi ati wa fe bere se ni bo la ti wa mo nbere oni ka lo be al hajarul aswad baba lanfani into e ka se gangan oni ka kisi e baba lanfani lati kisi e boye ro po oni ka nawo wa sibe bayi aba nawo sibe owo wa yen ka kisi owo wa pada aro wa na sibe an ta ba mu kankan da ni bi gi ka na sibi al hajar al aswad to ngba ti kan ka kisi nta na yen ka kisi e baba ti wa re le ise owo wa ori bi kan
aribi nan kan sinu e ijoba awon eleto be yen won ti e gba kiyan ma mu awon gi abi nkan be dani tori ke lomi inu buruku le bi ko ma ma lu awon yan gi nbe so won tete gba lowo re saaju ko to wole idi ni e to bi se pe anfani ka fowo kan be o lo le fe yo ama bi ero ma npo de o le ma le ri bi fowo kan injo emi tin lo di ba tin wi won e ri bi fowo kan jama ki la wa se o ri pe ta ba ti le ri bi kiss e a le ri bi fowo kan debi ta kiss owo wa won ni bi ki bi ta ba wa na lo kan ka wa daju ko al hadar al aswad ka wa se bismillah wallahu akbar ba si bismillah si a le nawo si bi e ka so yi pe allahu akbar aba ti ani allahu akbar a wa ko egbe osi wa a wa ko si kaaba ise bere ni e iyan na npe ni at tawaf e wa ri bi tawaf yi a wa okunrin e ga ba so pe ihram wa o ti ni ba wa ti wo aso meji lawo agbe kan soke abi kan si sale won ta ba ti fe bere tawaf eleyi ta npe ni tawaf al umra tabi en to wa ye pe haji ati umra lo n da papo tawaf eleyi o na npe ni tawaf al qadum abi to ga ji ni kan lo fe se tawaf eleyi o na ni tawaf al qadum won ni ari bi tawaf yi a mu eji ka otun wa yi a wa sile iyun ni pe aso ta dabora yen a ye kuro ni bi eji ka otun a wa mu aso na gba bi abi abiya agbe lo sowo ke bayi a wa si egbe otun wa yi a wa si kale ta ba ti si kale ati se ntan pe ni aletuteba ori condition bayi la ma wa lati bere tawaf wa ta fi pari igbese meje iyida mejeje a bere tawaf ni yen e wa ri jama muslimi awa ni bi tawaf yi awa kore ni kan eleyo obinrin o gbodo sirale obinrin o si ni specific aso tan ni ko ma wo lasiko umra abi lasiko tawaf eyi ta wo ya wa lobinrin ti won ma nda ara won lamu pe aso white kan ba won ran kori bayi kori bayi kori bayi gbogbo eleyi mimma la yukallifukum bi alislam islam won han wa le ma lori eleyi wa la yukallifullahu nafsan illa wus'aha ka wa nasi ma ara wa ni imma awon obinrin aso tan ba ti ma wo na nikan wo ko sa ti bo gbogbo iho ara won e wa ri mi tawaf yen e meje la fe yida leyi abo ni eko e ri awa ta je okunrin nibi alako yida alakoko an la yida le meta nibi e meta yen oni ka gbiyanju ka se bi e ni jog la fi yida alakoko ta fi lo ta fi bo aba ti wa de aba ti yida alakoko e lo ta de bi alajo laswad pada a tu tu bismillah allahu akbar tawi a tu tu wi pada a tu bere a tu mo jog a mo a jog lo be ni yida kini a jog be yida keji a jog be yida eleketa to ba ti wa de bi elekerin a wa mo rin ege ba ti mo rin tele tele a mo rin ni rin ifokanbale titi ta fi wa pari e ni emeje e ta ba ti wa se tawaf yi e ja pa ke se ara wa egbe o si wa yi o la gbodo ko sibi tan pe ni alkaaba throughout ta fi pari gbogbo tawaf wa nitori pe orisirisi ni mo nsele a mo re lomi nitori pe o mu iyawo re dani tori pe won ati iyawo re abo mo re obirin lo mu dani ko wa fe je ka won lomi o fara kan nibi o ba ti lohun fara guide iyawo ohun bayi yo ti wa keyin si akaba to ba se pe igbese meji abi meta na lo gbe to fi guide yawo re igbese meji meta yen o ti diku inu tawaf re awon mi na oni mo won ni tawaf ni ko pe niyan tawaf tawaf re o ti daru niyan olodun da ko sa mu ju to alamori eni kankan wa eri awa ma lu se tawaf yi lo be inu to wa da ka pa ke se ara wa oni pe tawaf yi a ma nse pelu alwala ni o a ma nse pelu kini jama pẹlu alwala ninu to wa ma nsele ni pe iye le ma tawaf lo o wa le de number 5 number 6 pe bo mu wa de bayi elekefa ni se lowo yi ni abeleka run ikeje ni abelekefa ikeeni ni abeleketa won ni ka mu number to ba kere ju a se meji pe number 3 la abi number 4 ka mu pe number kila wa yi number 3 ka wa bere si ni mo fi se onka wa bakana inu awon akisa pe ra wa ta mo sora fun oni pe won pe bi kan ni hijru ismail hijru ismail yi a ma ra awon eyan ti won ma lo be ma lo yana fila won lo be ma lo de se dua ta ba se tawaf a gbodo gbanu be koja fi se tawaf o a gbodo gbo ta ba ile gbanu be bi igba te yan rin nu kaaba ni eyan o yi da re tori pe njo na lohun ara kaaba lohun na wa njo won pada tun mo oni won mo mara ile mo o ye ki won mo mara ile ni initially lo jẹ́ sí pé ká pàkíyèsí ara wa lórí eléyìí tẹ́lẹ̀ tá a bá ti wá ń yí dà lọ
lati bal hajarul aswad nibi tawafu yi apara debi kan won pe ni arruknu alyamani yari agba kauri gun yi sari bi gun alakoko to wa nibi ta lati bere nibi na green ka gbe yun pe igun al hajaru al aswad ni yen abatunrin ari igun elekeji abatunrin ari igun eleketa aba wa debi iyipada keji a wa ri igun elekerin to e pe leyin re ibe la n pada an lo sibi kini yen pada al hajaru al aswad sari bi igun elekeri ta de yen o na n pe ni arruknu al yamani arruknu al yamani baba wa debe won ni ta ba le gbianju karibi nawo so owo nikan la ma fi kan ohun a e ma kisi owo ni pada a e si ma kisi arruknu al yamani baba wa ribi fowo kan a kan se bismillah wallahu akbar baba ribi fowo kan ko ni di anawo so baba ti ribi fowo kan ko ni di anawo so aba lati bi iwi to wa wa yen ta pe ni arruknu al yamani awa ma be lohun bi rabbana آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار أدوا إلى ما ولاتي أركن اليماني تيتي تافي دبي الحجر الأسود أبات وادبي أتوشي الله أكبر أبي بسم الله والله أكبر أبي ما كنتينو إني أجوا بابات واشي بسم الله الله أكبر كيني كاما وي نباتاشي تواف بقبون تابا ما ويني أدوا بقبون تابا ما ويني رتي أرون gbogbo ta ba mo wi ni isafomo olohun oba gbogbo e na ni ka mo wi ama adua ka je ka adua po ka je ka adua po ka je ka adua po igbese kokan tabi iyida kokan ko ni specific dua gbogbo ta ba le wi ni ka mo wi enu mo bi ta ti ni nton ni a mo wi oni lati bi arrukun li amani yani bi igun elekerin ta fi pada si bi al hajaru al aswadu lati be yen lati mo se rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar eri la ba pari eleyi odidi origun la kan la tu se pari yen ninu sha omura wa ja ki lo tun wa ku ari tan pe ni maqam ibrahim ari ti pe nibi kaaba taba ti kuo nibi al hajar al aswad ibi origun keji yen legbe kan bayi ati ti won gbe kini na duro bayi o dabi ti won fi igo won wa dan kankan fi cover ara re ibe na npe ni maqam ibrahim iyen ni oju ese anabi wa ibrahim alayhi salatu wasalam nigba ti mo kaaba lowo njo na won ti protect e debi pe eyan o le debe ko lohun fe fo abi o fe daru amanu awon asise tawon eyan ma nse ni pe elomi to ba ti debe lati le yo si lo ri white handkerchief abi ko lo re weni handkerchief yo ma lo re fi pa ara ogiri Allah maqam ibrahim egboru eleyi o la kole gboru eleyi nse tan ran wa ni gboru eleyi won be wa nru e elomi o le mo handkerchief ni o mu o le mo lo di mo maqam ibrahim o le mo fowo pa maqam ibrahim awon eleyi o la kole hatta al kaaba koda kaaba gan won ni a mo fowo pa aso re won ni a mo lo mo kaaba enu mo bi ta mo lo mo ni bi kaaba tolorun ba ni ka lanfani e o ni pe legbe al hajarul aswad ati lekun to wonu kaaba ni agbe arin mejeji alafo kan benbe to kuta kan be baba ile dawo wa mejeji ka fi mu oke be dani ka wa mu aya wa ka dade ara kaaba annabi wa muhammad sallallahu alaihi wasallam annabi ama seru eleyi baba eleyi se o se dede sunna ama ka ma wa ba ti mo fowo kan ogiri kaaba fowo pa okuta kaaba fowo pa block kaaba gbogboru eleyi awa kan se ti wa ni a se ti sunna annabi wa muhammad sallallahu alaihi wasallam e wa ni maqam ibrahim leyin re won ni ka yan na ni ikalon lo wa waju abayi awo wa du nbe ayan na fila raka meji ama latare ero to po a ni le du lo gangan re gangan ama e to ti nbe ka ni maqam ibrahim lo du bi oko yi ko ga to yi ama kalon re ni owo eyin leyin bayi awon ni tawafu o mo tawafu bayi awa ti wa ni aye mi leyin ibe lawo lo re du o si a lo re yan na fila raka meji gbogbo ta nwi ba lu ala wa ba baje atun lu ala wa se o tora gboro ma be ni mema ni aba yen na fi lara ka meji tan ani ka gbianju lara ndi nbe omi zemzem ka wa bo lati ri mu o si wa ni to si ona bi ta gba lo bi to kan ni yan ni ka lo si bi asayu baina safa wal marwa e ri ta ba ti ku oni bi maqam ibrahim ta ti jale leyin be bayi a ti ri bi omi zemzem to po lo ka bo be yi to tutu nbe nbe yi ti otutu nbe nbe yi to ba ti ro wa lorun nu mejeji o na ni ka mu daada aba tun mu ka mu lamuyo aba tun mu ka da si ori wa a le mo mu lamuyo ju tori imọran yi imọran wo ni pe o ba mu tan ito le mo gbọ ti to ba si gbọ o de ta gbangba kan to lo ni to
ni to si rin ko to to ba data ko to tun pada wa iwo na o mo pe o kira re ku se so idi niyan ka ite ya mu ni won tun won si eri baba tu wa mu mi tan nbo lo ku ni pe ka mo lo sibi ta ti mo lo ri sha ka ti mo lo ri sa as-safa wal marwa eri eleyi na ninu awon origun ninu sha umro ni ta ba fe da umro papo mo se haji ka de ni ajil ifrad abi ajil qiran o na la be se eleyi na inu ta gboro moju to o na ni eleyi na o lo na wa a mo wa lo si sofa e wa ti wa lo si bi sofa ka lo wo sare la wa apata safa ngangan ari apata marwa ngangan ari ama won ti se ni ipele bi to je pe awon kan le wa ni ground floor to je pe ile ile gangan awon mi ori oke ni amo ogangan safa ati marwa emi tun wa nbe to wa je oke keta ogangan safa ati marwa na ni gbogbo be la tin sa loni kisi lo fa ni pe ero ti po tan ba ni ground floor yi nikan ni ki gbogbo wo ma lo olomo ja mo tera wa pa gbogbo gba ni idi niyan to ba gbe sale yi la wa wa ta ba tin gun oke apata yen lo oni ka mo kaya inna safa abdau bima bada allah bi inna safa wal marwata min sha'air allah faman hajja aw i'tamar fala junaha alay an yatawaf bima wa man tatawa khairan am ka wa yayi ba se gun oke oke apata safa lo abati wa de bi oke apata safa yi oni ka gbianju ka koju si al qibla al kaaba awa koju wa lo si bi to nabi ti kaaba wa aba de be awa bere si mo gbolohun oba to bi a mo bere si ni ma wi awon gbolohun igbolohun to bi awon gbolohun subhanallah walhamdulillah wala ilaha illallah ama wi be titi atawon gbolohun ti o tele awa mo e bi e meta la wi awon ta ba ti wi kan tan ashadua a tu wi lekeji ashadua a wi leketa awa bere e wa yi lati survive o lati mo wa lo ipo yen se o wa bere a mo lo o dibo niyan an lo si marwa meje o la fe sa ama meje yi ni alaye ninu sharia alaye re ni pe iyi ta ba ti gbe lati sofa titi avide marwa igbese kan ti pe baun lati marwa ta ba tun rin wa pada si sofa o di melo baun jama o ti di meji ta ba tun gbe lati sofa pada si marwa o di meta marwa pada si sofa o di merin sofa pada si marwa o di marun marwa pada si sofa o di mefa sofa pada si marwa o di meje o tun ba si pe sofa lati bere marwa lati pari o tun ba si pe safa wa si marwa merin ni o je marwa wa si sofa meta lo won o je ari nu awon alfa العلامه الامام ابن حزم الاندلسي عليه رحمه الله awon ni sofa muru marwa marwa para ni sofa on le yokan awon fa leleyi bi en ba ile gbo be merin la ni o pada ninu dajo ama ninu ta pada ri tawon ni mami para so na ni pe won ni to fa fun awon alfa wa yi na ni pe awon o se hajiri won ni tori e enu tan ba nu tira ni kan fi salaye pupo ko n lo fa won ni opolopo elomi ti ba kan so ron pa dajo haji ti o mo so ti o mo so to na ba de be tan e mo oto ni an kanu tira oto ni ase nise to ba se nise opolopo awon nkan ni o change ninu awon agboye ti na olomo sa fun ani agboye to ye koro ere wa ti wa se leyi se ari bi so ba ti maruwa yi ari kan wa nbe nbe won ni ki a sayere nbe ni ogangan be ari na green kan ti o bere lati bi kan yo wa lo die si waju yo ni bi to pari si seri bi ti ina yi ti bere ta ba ti ku oni sofa lo muro si maruwa irin die laarin ni sofa ta bi debi ti na yi ti bere lati be gbogbo ta ba je okunrin won ni ka sayere ni eregidi ti ese wa ti o mo fo nle titi ta fi debi na yi ni bi to pari si oni ama aba ti wa debe ka tun bere si ni mo ni pada ka mo ni pada ta fi de maruwa aba tun wa ko maruwa ta pada bo wa sofa a tun ri bi na yen na a tun sayere debi ti o ba pari si ameleyi okunrin nikan ni o kokobirin looto iyawo hajar iyawo anabiwa ismail iyawo anabiwa ibrahim iya anabiwa ismail o ni isele yi isele si njo na obinrin leni to sare nijo na lohun nigba to di pe onje tan to di pe ki lohun o fo omo je ibe ni tin wa kaakiri gba bo won ra won eyan to goke lo to tun bo a lo gangan be yen e mo ti yan ba wa nkan gba mi o gangan be yen ni o ti sare ti o tun fi slow won lo gangan be yen lohun ti ni ka wa na mo sare loni a wa wo pe nigba to ye ko obinrin lo sa won si wa ni ko obinrin o mo sa mo loni won ni be ni te ba wo njo na iya yi o nikan ni nda be nbe ko sobinrin ko sokunrin ti o ri
bo loni awon obirin ta ba ni be ba wa tin sare o na ni ka won mo sare gbogbo bi to je awon aye fitina lara won gbogbo e ni o mo se dugbedugbe okunrin mi to lohun lo de se josin koni roju tu josin ma nkan mi ni o mo wo lara awon obirin se da fi wa ni ka won obirin ka mo sare en ba jo koni to wa mu yawo re dani abo mu ya rugo dani nko asini ko won sare se ko fi yawo re la ko le wa sonu won lo le tori yawo re o le fe kan wa te slow nitori ti iyawo o ba si mo pe won ori yawo n pada bo ba de waju ko duro de nkan re ti won fi do mo ti won yo te slow ti yawo na ba fi wa di pe irin won yo pada jo ba ara won ala kulli hal olo mo sa fun wa ni agbo yoro re ki la mo wa wi lawon aye yi sharia o gbe nkan kan na kale specific won ni ka mo se ran ti olohun ka mo se dua iran ti olohun ka mo se dua gbogbo to ni kaluku wa ba fe toro ni waju olohun allah subhanahu wa ta'ala ka mo toro re ka mo be ka mo jire be se olohun oba olohun sa se josin na se ranun fun wa eri eleyi a n pari ise umra lo re gbogbo ta kale yi lawon ta gboro ma ri ninu ise umra wa yin ni ke a gbe ihram lati miqat pada wa si ilu ti ti David al Kaaba elekeji ashe tawafu hawla al Kaaba eleketa onana sayu baina safa wal marwa elekeri awon imo mi wa lori gun lohun na ta gboro ma si awon mi ani ohun ona yan ni nje kini yen onani al halqu aw at taqsir awa ta ba ji okunrin woni wa ta ba ti sa ugo safa ati marwa yi tan woni ka lori fa inu ori wa tabi ka ge inu ori wa ka ge ku inu meje ikan nu mejeji awon obirin ka won kan su iru won jo bayi yi to ba kan ti lekun ni bi oke owo won bayi kan kan ora ge koda ko ma ju dede bi ekan na lo kan kan ora bi sisos bayi kan fi ge tan ba ti ge awon na ti pari ise won niyan e wa di gige yi ko gbodo je pe ita gbangba lobirin o ti ge ti e tori won gbodo si iwo wale tan ba pada si hotel kan ma lo re ge be na lokunrin na o na le ge ti e nita to ba si wu ko lo salon to ba si wu to ba de hotel pada ko mo lo re ge irun re tabi ko fa irun re amo nu akiyesi ta gboro mo pera wa ba ba ti farun yi ka mo ti bo aso ara mi le o so gbogbo n ta so pa mo se lataro ifa aso ta ti gbe wo yen ko gboro ku lara wa ti o ba ku lara wa a je pe boyo doti a fe paro re siru re mi si aso ara mi aso ara mi ko si je white lo da amo ti o ba je white any color o na la le lo amo ko je aso white ele ni nkan ti o da julo to ba ti wa fa irun wa tan alhamdulillah ati pari ti won pe ni omoro niyan fe ni to ba je pe haju re haju tamattu abil wa bimanihi wa karami wa izhi wa falli an yazidani wa iyyakum ilman nafi'a wa an yaj'ala hajjana hajjan mabrura wa umratana umratan maqbula الحمد لله والصلاة والسلام على رسول الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه وبعد تبا شيبي حج التمتع ونتا شيتا لا كوكو شي عمرة اي نبا تبا تي باري شباي بوغبو نتا لو دي ولي كان او تي دي تو بادا فاني تبا شيبي حج التمتع لو نسي نيتوري بو تي باري شي عمرة ايياو تا ني كو غبورو سومو o ti le sumo yawo re ko gboro ge kana o ti le ge kana ko gboro genu ori o ti le genu ori o ti le se opolopo awon nkan to se pe o je wo nitori po gbe aso ihram re wo e wa ri yo wa mo bebe ni lu maka bo kale n to ye pe haji to hun se haju ta haju qiran lo se abi ifrad lo se igbo ti sa safa to ti se tawaful qadum to re je safa ati marwa won lohun o ti mo be ninu aso ihram re ko gboro bole titi ti ojo se haji ti o fi bere injo wa ni se haji o bere ijo haji o bere ni ojo kejo ninu osu dhulhijja iyan al yawm thami e wa ri ojo haji ta wi awon ojo yi o na ni awon ojo to se pe ani awon ijosin ta gboro mo fi se fọlọ Allah subhanahu wa ta'ala ojo kejo ọjọ kẹsàn-án ọjọ kẹwàá ọjọ kọkànlá ọjọ kejìlá
koda only extend the day ojo ketala ta ba fe amon bawo ni e di ojo kejo yi awon to wa ye pe haji ti won haji tan da omoro papo mo haji ni ngba awon ti pari so fa ti maruwa yen won wa duo ti ti o bi di ojo kejo ba awon to wa ye pe haji won ta mo to awon ni ifrodu na ba won na ti duo re amon ka lo ni haji ta mo to o nba ni oun ti bora yin lati joy joy gbogbo nkan oun ti nse lo pada ama to ba ti wa di ojo kejo oun na ma need lati gbe ihram re wo to injo wa bukata si ko tumo wa mi ko tu kaakiri won ni bukata si ma be inu makka to wa yen nbe na ni ko ti gbe ihram re wo ani aya fe ti o ba ti afaki afaki o la wa ta wa lati ta wa sinu ilu makka won ni but ka ni ma kini kalara ilu makka ni awon kan ni ko bota ku oni bi ti ko din ni dajo haram ma boya ko lo siru tan'im ko lo re gbe ihram lati be awon mi ni ro lati nu makka na o le gbe ihram re to ba ti wa gbe ihram iyan ni to ye pota mo to to gbe ihram pada yo wa tun ihram gbolohun wi pe labbaik allahumma hajjan yo je se wa bere se haji se ro ni ifrad atoni qiran tohun daji papo mo moro abeni to je pe haji nikan lo fe se o ti daruko haji lati bere o ti pa mejeje po lati bere ko nkan ma ba ise lo ni ero ni ta mo to to ba di aro ejo elekejo ono wa gbe asowo ngba torun ba ti yo torun ba ti yo yo wa gbe asowo to ba gba asowo tan yo wa bere labbaik allahumma hajjan bo nje pe olohun ba fun haji won wa bere gbolohun telbiya pada iyo ni labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulka la sharika lak eri gbolohun yi koni kaluku o ma wi ti eni tohun ba wa papo eventually a ma wi ti wa lo amaka kiyesi kini kan ka ma so pa beje ko hun wa ba je ma lo won ti wa bere labbaik allahumma labbaik iwo rojo labbaik la sharika lak labbaik o tun rojo innal hamda o rojo wan ni'mata o rojo awan lak wal mul e kojo wi ni la sharika lak ifeno are lo simu ifeno are ni yun oni kaluku gboro wi ti e lati bere de opin torun ba kun o ta ti wa wi de bi kan o ni gbe laarin o lo tun ti e bere o wa ma gbe be labbaik allahumma labbaik awa ma wonu bo si wa nbo lo da an lo mu na niyan nbo lo da an lo mu na laye bi ta ti fe lo ni bere se haji e ri njo na lohun ni njo won ana lati ko wa nabi wa muhammad sallallahu alaihi wasallam in ta fi ma lo mu na ni njo kejo yi ni pe mu na yi o laye ti won ti lu opolopo ojo nbe ni be njo na ko wa so mi awa ma nlo nijo kejo kale lati lo re pon omi ti won lo awon ranku mi won ti won ba gbe lati lo re fun lomi mu won ti lo re pon mi kale o na ma lo re fi ojo ise ama won lo pelu ihram won ni won wa ma be ni muna won kinu zuhur muna ni won ti kinu zuhur inu asr muna ni won ti ki inu maghrib muna ni won ti ki inu isha muna ni won ti ki inu fajr muna ni won ti ki aba ki fajiri tan ti le mo tan ti orun ti yo wa ati ma wa ni ojo kesan ojo kesan yi o na npe ni ojo arafa ojo nla ni ojo itobi ni wa do lowo Allah subhanahu wa ta'ala la fi aski al hajj arafa haji ta be se gangan arafa yi ninu awon to important ninu se haji ni arafa gbogbo en to lohun ba be se haji ti o ba ri bi wa njo muna iyen njo tarwiya njo kejo yen ti o ri bi wa muna njo na ka ni jo arafa yi lo ba de silu maka to wa pade wa ni maka ni jo ara ni mo imuna arafa ni jo arafa o si ni haji ama bi yan ba ile se ko wa ri bi wa si arafa fa to ru ba ile wo ni jo arafa ko to de aji odun na kun ni mo yo lo ri duo o tun dodun tin bo nitori pe al hajju arafa in ton pe ni aji yi arafa ni awa mo ko ni muna in bo lo da an gba arafa lo niyan kaluko ma lo sa arafa arafa wa ni ala o ni bi o ti bere o si ni bi o pari si itan gbe ni arafa yi adugbo ni bi ka mo daruko ewu oloja ka mo daruko ologun e ri pe ewu oloja mo bi ewu oloja ti bere lapa bi a mo bi o de lowo eyin a mo bi o de lapa beun a mo bi o de lapa waju terenu mo beun be na ni arafa gbogbo awon ti won ba wa nbe ti won wa si haji gbogbo won gbodo mo be ni aye bi ta npe ni arafa won si ma ko sibe pe hadu re re o itumo re ni pe ma koja sibe wo to ba ile koja o ti ku larafa
to ba ilo nbe nbe on to ru fi ele wo mo ba o iwo no si larafa ko o si le mo wa awon eyan tin be larafa bayi iwo si nbe nbi bayi bayi o si larafa e wo ru bi ti mo tara si wa yi nisin in bi aduro si ologun la wa yi baba ile boss mi fe si nbe o ati boss si orogun joye ta ri be ba nbe nibi be o o wa wa awon to nbe larafa nbi to wa wa nbe fa to run ba ile wo o ni aji odun na o pada wa lodun tin bo nu ni tori pe an le sarafa bi njo keji tori je ojo arafa na lojo arafa e wa ri ojo yi olorun allah subhanahu wa ta'ala yi wa ni awon malaika o ye ma wo awon teni mo danjo na e wo won e wo won e wo ti se irin ajo e wo ori won irin ori won ti rough dusty o ti deja aso won ti doti e wo ma ti fara gbole emi olorun allah subhanahu wa ta'ala emi na ni won fara gbole fun bayi kan ya ma be mi ki ma down kan ya ma toro aforijin ki ma forijin won awon malaika yi na o wa ma toro aforijin fa won ti won be ni arafa olorun mo sa si ron fe ni kankan wa سبحان الله وتعالى ني اوجو اي اوا بيره سيني ما شي دعاء لودو النبي محمد صلى الله عليه وسلم تو با كو ني مونا تين لو سي عرفه اوا اي كان به تا النبي تي ما ندو بي ميجي باي وني تا با ني ا ما دو نبه لوجو توني اني اسيكو ازين ايرو تي بو كوجا بي ايبه يان غان كو سي غبا يان ما لوني كو سي غبا يان ما دبي تا وا ني كان وين يان كي و ما دو مه يو كو دو لا كو يو تورو لا كيجي ني عرنا كو تو وا دي بي ما لو سي عرفه اني رو الهي ko need ka dara wa laamu a le mo ku onbe ona ka mo gba arofa lo so si abade arofa eyan yin igba ti orun ti yo konu to yo ko ni atari a wa mo bembe a mo se dua a mo se dua e ma dara wa laamu e oke arafa a fe ro regun oke kan ko si tan pe ni oke arafa ni arafa o in to wa ni jabalur rahma oke aba fe tun yo ba gan oke anu o laya mo pe e wa ri oke yi ko gbodo je target wa ka ma sira wa lesi ero pon be awon lo mi man se awon adadale ti o sinu sunna ti o sinu la nabi wa muhammad sallallahu alaihi wasallam won wa lo be nibi nibi oke ye kini kan wa nbe nbe ton mo sibe won wa ma lo ko bukata won olorun yawo mo fe fe lodun yin fun mi yawo ayo yo tun wa sign sibe inna lillahi wa inna ilaihi raji'un gbogbo e la fojuri gbata lo emi ku debe won lo le wo kila won yan se nibi oke yo de yo to sign yo ko bukata re e wa ri signature wa lo bukata wa lo wo bi o wa ku e wo ke kilo de ogun tolorun gba sase han wa le mo afi han wa le mo oke yi dandan ko ni ka han wa le mo nbe lo to ni bi awon abi oke yi awon apata kekeke kan nbe nbe ba ba ri bi duo nbe o da ama ta ba ti ri bi duo ka ma dara wa ni amu nje ewo tun wa ni ka gun oke yen ewo na tun wa ka gbo yi o ama won ni pe oke oni ki agun won si ni ka mo lori ko bukata wa sara ti won ko be to ra rinu awon alai mo kankan ti ko ye oro ye rara o da bi ko sala ba pade mi lona bi adugbo bi okeun in ti ero ki ohun gangun awon gba ti o ri ba n gbe ki o ni sa fa sunna so le mo gun ke alai mo kan na ni oni oke ni lara arofa lo wa be yin o ba sa ti koja arofa e ja gbagbo ye leyi na olo mo sa fi ye eri kankan wa eri awa mo be lori adua won lo wa da ka da oju wa ko qibla ka mo be lorun a ba le wa lori duro dede lori joko dede ama ka mo wa lori duro yi na tun pataki ka wa seju pepe si waju olorun allah subhanahu wa ta'ala alama ri wa ka ko si waju olorun oba bukata wa ka ko si waju e lori duro yi ka mo be lorun ka mo be lorun eni aba tun mo ka mo sadua fun won eni tin be nu oyun ni eni tin wo ko ni eni tesi oye ni eni tin ta ko sunna ni eni tin se adadale ni eni tin dale ayeru ni eni tin koda ilu nigeria ki gbogbo wa be ka mo daju adua ko awon ilu yi adua wa nbe wallahi o ma gba awa ma bebe ni arofa titi ti o vidi pe orun o fi wo borun ba ti wa wo ilo tun ya odibo an lo si muzdalifa ari muzdalifa yi ale arafa ale ojo ta sarafa tan la ma gba muzdalifa lo ibe la lo re so si a lo re ki magrib ati run isha subhanallah la ra se ti haji mo ko yan ni pe o fe ko wa bawo la ti mo farabale won jo olo gbogbo gberago si telomi mo nse to ba de aye yi ara re o bale afa muzdalifa ta wi eni ba mo bi oso di se ri njo won ana ke soso di toni oso di teni ti da po oso di ana to di gbagun gbagun bi muzdalifa ti ninu nbe na fe lo re sun eni ba ri pali mu dani yo ri pali television en ba re ni gbe dani tolorun ba lo re ni o re ni bi sun eni ti ori ori ile le nbe na olorun ni sun be gbogbo akọ ya ta mo nse emi o le sun bi ti kini kan ba wa o emi o le sun ni bi ori eni oni dun o emi o le sun afa o sun sori iyepe worun ni o ti gbe olo ko ni yi o number 1 ke wa ti worun ka gbe olo ko orun yo gbe olo ti wo go mo pe o de sun sa ti
ti o ba du 15 minutes lo to ba ji pada o mo pe orun to wora ni e se to bi ri be ase olohun ba ni iwo na ko mo olohun allah subhanahu wa ta'ala mo ti fe ni awa ma ben muzdalifa ibe lati ki maghrib ati isha a ki mejeji ni apapo a pe irun le kan a ti se iko mo ni e meji ngba ba se le itan awa nbe fa to ba ti wa di pon di owa asuba a ki irun asuba awa bere rin aju won lawon to ba je bi obirin aba won ti won ba ni strength atoru yen awon le ti mo ko ni muzdalifa kan ti mo lo si jamra ni bi a ti mo lo ri soko e ya ma won to ba ni strength kan ka suba tan kan wa bere rin a ma ba rin lo pelu gbolohun labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulk la sharika lak a ma lo be a ma lo be inu yo ma dun ara yo ma ya gbogbo ti je ibanuje lara yin yo ma lo subhanallah ifo kabale yo ma replace ibanuje kaluku wa idunu tayo ti pe wo go to ti ma rira re bi pe ti n ba ile ku bayi ayi mo wa aljanna mi o nidi tori pe o ti tan sinu t'olohun iwo to ba lo pe laarin t'olohun la nyo a so en to gba niyan kan mi lo to ba de be awon finish yi ko ni ni ama o to ba ti mo pe tori t'olohun lo se lo to ba ti n bere awon rin taarin igugun ri o mo gide ara ri o mo ya inu ri o mo dun pe ah iwo na lo se t'olohun baba yi subhanallah ninu ri ajo yi orun o ti yo seri torun ba si yo nbe lowo kan na o ti ranju wa bi be ti ba sinu ko orun ti ta yin lara awon olopa be an ti wa si awon eto awon kini kan ti nbe bi eyin o ro be ya street light ni bo ina kono fo se seri ki duro ta won duro o ti wa ni bi gun bi marun bayi lara be awon omi tutu o ma fon sin lara nbe o ma fon sin lara awon bi awon olopa bi awon ileto be awon na tun lawon ke kan ti o fi mo te sin lara bayi seri ton ba te sin lara yi to fi mo kan ra o ni le kan ra inu ri o mo dun gbogbo ọjọ ọmọ ń kanra ibẹ ọlọ ti ní sùúrù ìdí ìyàwó rẹ bá dẹwọ iṣẹ alójijì irun náà sẹǹsì wọn nìyẹn níbo tọba èdè dá ilé iṣẹ rárá inú rẹ ó dùn ara iṣẹ ìjọsìn ọlọrun ọba ni láti rí i pé ìtọ́nà fẹ́ fi hajj ṣe fún wa ọláyì ń pọ̀ lọ́lọ́run fi fàǹfààní pé a lè jàǹfààní ayé níbi iṣẹ hajj so tá a bá ń ṣe lọ́wọ́ yẹn àìmọye connections ni wà ní iba ijo mo ya o ma ru papo mo wa ibe lo ti o le melo mi nbe e le mo soro business e le soro bo la se ma mara wa e le soro bo le se money connection ara america ni bo le ji mo seno ja si mi nigeria ibe un le lo mi ti be lo rire ti e awa bere awa ma gbono yin na ni labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulk la sharika lak labbaik allahumma labbaik labbaik la sharika lak labbaik innal hamda wan ni'mata lak wal mulk la sharika lak ama wibe titi afwani jamra jamra yi oni bi ta ti soku oko ta fe so oko kekeke ni o ero bi lo melo ni so ko ba se tani o ti wa mi ni se tani gan yo wa mu awoku ta to tobi ki mu fe fo ori iya e ni ori iya re wo o tu ki to mo ta bo o le fo ori iya wo na wo nju e tin so oloko pa ko se ku lati jo ijo ko le ku ri jo gbe dal qiyam ti be lo ba lo si gba dua re debe so a isunna ijosin loku ta wa fi se ta ba nso ko setan ko la nle loku mo in fact ni bi ta n pe ni won soko yi sari kini kan be nbe o bi pila wa yi bayi na mo o wa fe awa fi nkan kan awa mo nkan kan randi e sani ta mo randi e gangan o ni ka gbiyanju koko ta wo wonu e elomi se bi kini to duro ni setan to nfe le ni oko yo se bi oko n gboro kan kini o yi un gangan ko koko re sa ti wonu inu haudu yen inu to ri roborobo bayi e de ba ti wa so oko yi a ma se bismillah allahu akbar a ma jusina bismillah allahu akbar okuta kekeke okuta kekeke a wa sa a sa bi meje nibi ta lakoko meje nibi elekeji meje nibi eleketa yo mo lo bi 21 a le ti sako wa ni anywhere dandan ko ni ko je muzdalifa ama kalabari sa nbe na o se dede ka ti sa oko 20 ko da n bi jamura na eyan le ma ri oko nbe ama tori pe ero mo npo bo ba ni omo bere sa oko o le se o le se iwo na ti mu oko ti e ko ti mu dani a ba si debe ka so oko wa ene bi sunnata nabi wa muhammad sallallahu alaihi wasallam ya ilaye eleyi o tu ko awon igbese to kuna a ba pari eleyi o pe ijabọ lati wa lo ri pa iran wa a lo ri pa iran
to wa ye pa si ni awon agent ta tele lo ta beru olodun dada ta sanwo eran fun awon olori ba wa take care eran wa leyin eleyi a le mu ori wa ka fari won gba ta ti sokotan ati wa ni atahallul awwal iyun ni pe ati bora kuro ninu ihram alakoko ibora alakoko ti sele gbogbo to je wo tele o ti di eto aya fi iyawo wa ni time yen so awa ma lo abati wa bora a le ti lo change aso abati se eleyi tan ta ti lo bi eleran ta ti fa ori wa to ba si wu wa ta ba se ta ba ti ko nbe yen ani ka ma lo maka ta ba lo maka yen to ba wu wa a le koko gba hotel wa lo ka lo paro aso o ba si wu wa aso ta n gbe be na ko ba le mo re wa ka ma lo nu kaaba street o ya a fe lo le se tawaful ifada iyun ni pe tawaf ara se haji wa a se tawaf yi le meje ba ti salaye tawaf ne kan yen ama ba si ni ka yu ka ju apa le ka oko sare le meta koko yen a ni wule se be mo nitori pe nbi umra oni yun wa tawaful qadum oni eyun wa e ba ti wa se tawaf yi a lo bi safa ati marwa ara safa wa asa marwa wa kilo wa ku oni pe ta bayi be sun die lo hotel wa alanfani re ama kile to su agbodo pada si mona mona la wa lo risun si se gba ti lu ojo ke wa ba o iyun ni ojo odun o di ojo oku ojo kokanla ojo kokanla yen amo wa mona la sun majumojo na torun ba ti wa ye kuro latari won ni ka tun kuro ni abe tenti wa atun lo jamura atun lo risoko ba ti so la na lati so na la koko emeta a so be abako bi yun won ni aba ti so to be ka koju si qibla pada sari ka nibi a ti soko re a fi muna segbe otun ngba ta be soko a fi kaaba si haram segbe osi la fi so oko wa ta ba ti wa soko tan ka wa ku oni ogege bi o ti soko yen die ka wa lo re koju si al qibla aba ti wa koju si qibla ta koju si kaaba ka wa mo be lohun ka mo sadua mo la dua ye ka je ko pe gbogbo ta ba fe laye gbogbo ta ba fe lal qiyama gbogbo ta fe lori awon iyawo gbogbo ta fe lori awon omo a mo wa wi a mo wa wi a mo wa wi a mo wa wi titi fa o le to bi wakati kan woni ka jo pe a tun lo si bi elekeji a tun lo re se tawafu mahdhara a lo re se oko elekeji na a so yun a ba tun so tan woni ka tun duwo be ko pe be ka tun sadua ka sadua ka sadua ka sadua a ba se tan ka lo re so eleketa a so eleketa kan ka kan yida pada a n pada si muna a tun lo re sunu aba tun pada si muna ta wa nbe gbogbo asiko yi gbogbo awon alimo soro alimo se faji alimo kasa mo mu oti kasi mo se baje gbogbo ranu mi ta elomi yin jara won ojo yi awon ojo yin ranu na elomi mo se o le mo elomi o tun mo wa girlfriend lo ni ojo na subhanallah igbara elomi o bere ilu won mo lulu ti won mo jo be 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 mo ti da laji be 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 mo ti da laji e wa mo pe mo ti da laji ijo omo nigeria na na po Olorun da kun ku sanu nkan kan wa. E da kun ti e ba si bi tori t'Olorun lo se lo. E wa ni ba fe o ti dalaji kin ti wa. Ba fe ko dalaji o, a fe ko dalaji. Ebi won si lo ni. E da kun yen to kirun nisi. Ko wa ki to ko wa ri ke be fe mo ti ka suba, be fe mo ti ka yila. E da kun ka wo ke yen gba na won ko. Ti bo si lo ba re ni. Be na ni hajj. Da ma ja kun ja be Olorun ba subhanahu wa ta'ala. Ka mo tutu awon kan ti an se ni alaye yi. Eri ta ba ku ni agbegbe yi tan. Ta parise lori eleyi. Be ni jo kokanla a tun wa se be na ni ojo kejila ta ba se be ni ojo kejila olo ni faman ta'ajjal eni ba be ti pari se be to be mo lo olo ni fala isma ali ko lese aba ti so to ba o a le fesi ona pa ka pada a pari se nu eni ba si wu pe o tun be pada si mu na ko tun pada owo tun lo re lo ojo keta ibi kan gbe ni mazirul khayf masalasi won la won bi 70 mala awon annabi olohun oba won ni won kirun be àwọn àlùfáà gbàgbà náà mo ń sábà wà mbẹ sọ àwọn ọmọ kéwù a máa ń wá rúbẹ ń lọ láti lọ rí wà pé ká lọ rí mìtì àwọn àlùfáà táàtì ìrírí táàtì ìbápàdé ká tún lè ṣàǹfààní ìmọ̀ lára wọn. sọ ẹ má ti fẹ́ wà náà ní múná yóò wà mbẹ àwọn èrò máa ń pọ̀ mbẹ náà gbẹ̀rẹ̀ ọkọ ni mo ń kú o àbá ti wá kú mbẹ níjọ kẹtàlá ìṣẹ̀ aba se gbo wahala yi tan to ba di ko ka ti wa pari ise a wa fe mo lole won ni ka gbiyanju tan pe ni tawaf wada iyen ni tawaf idagbere
fun ka ba pe to a tin lo odigba o se igbo laje eleyi o ni to ba ti di pe a ti se tan yanyan won ti ni play ni wa o ago mejo ale ni o a tin lo je da latago meji a ba ti kirun zuri tan ka se tawafu ni wada ka ti tawafu idagbere abelo allah subhanahu wa ta'ala kuma sa sirun fani kankan wa gbogbo awon eleyi soki soki ayimaye nkan la ri bi menuba ama ka kan le kan salaye fun ra wa bi idhnillahi ta'ala bi manni wa fadli gbogbo awon ti won ba lo ka gbeyanju pe awon alfa toro ba ye awon ni ka tele won pe wa ni awon akiesi lori awon nkan mi awon asise tawon eyan nse won pe wa nbe bo ti ye ka se won salaye re fun enikankan wa olo ma sa sirun fani kankan wa eto wa ku ni ori embarka to kin oko ni pastor kan bismillahir rahmanir rahim tawal fa manju ti woni arrahman olon ni oba ajoke aye arrahim oni asake on tawon ba wa ti manju o wa ni ituma ye gba won muslimi won gba oro ye on oni tori pe olohun oba ta nso yen ki se ajoke aye ibe koda aye yi gan ni tin je asake ipe orun ni o ti wa lo ri je ajoke aye to ti lo ri ju gbo yan si inu ke e o gbe ni atori kodi e n ba ti ati gbo oro re na e ti mo pe eyan kun ni fe ta ku lolo illa tana qad wa ta'arad aviki qawluhu aviko oro re mo ki ni ko mo fori gbara won Allah wallahu subhanahu wa ta'ala ile aye yi ni ti jo mo ke gbo awon eyan ojo ike olohun ba ni nje gba pe ojo ro ndo kan ri ko mo ro sile awon ole nje gba pe irugbin ti ojo ti o ba mu jade lodun kan ke wa dodo awon apaniyan gbogbo wa lojojo se lanfani e wa tegun yi ategun ti nfe la fi gbadun le aye wa o injo ti ategun ba ile 6 ni seju kan wahala de o fitina de o idamu de o ategun yen odo gbogbo wa ninde o abe gbo kan kidnapper kan complain pe ah inju awon ti bere se kidnapper lawon ti ratego mo o ku ni ara ajo ke itoro won ba jenu so a wure ti so keferi nisin awon en ti pastor na gba pe eyan bu ni won e won ta mo nje laye gbogbo wa ri re si je a si mo nja mala an je shawama an je pizza gbogbo ta mo nje ni nkan gbadun e da injo wo le gbo pe aya kila igba o debi to ti ra pizza bayi ko ba ri je ko lo lenu re irin je abowo ti o fi ra nje gbo we ko ri na irin na nje o le gbo pe bọlọrun ba tin se ore moto fun gbogbo awon eyan nje gbo pe awon ti won kowo je won ma lo moto awon tan kowo je gan won ri moto loju awa ti a ro pa kowo je lo inju ati bọlọrun ba subhanahu wa ta'ala ni aye ta wa yi kini jama ajoke aye ni gbogbo wa ni jo nke nibo ni le aye te o mi to ke wa de na la fi le mo dara laarin wa afẹ ni won baba ani eni to eni aba ka mo ni kini oni bara o pa ta ba ti ka yan mo apa yan le wa laarin wa ti pe ajojo ko bayi awo si mo se an ka dede re nitori pe ko ni han ni kan awon ni mo ninu islam se so kini kan fun wa yi pe ka ni ese in ba mo run laari eyan ni a ba ti joko te eni kankan o ba ti joko ti wa wo temi ba de pelu ese tin be lara mi tin ba ti orun temi ba bole ngba ti apa yan ba de ti o tun bo gbo wa to ku mo le gbogbo asike nílé ayé ta wà yìí ọlọ́run ọba gbà síri wa ikẹ́ rẹ̀ ó tún wá se kíni jàmbá ó tún wá kárí wa àmọ́ alkiyama ọlọ́run ọba ti ń jẹ́ àṣàkẹ́ ọ̀run ló fi asike àá ṣe bá àwọn pásítọ̀ náà máa ń ṣe wá sí tiwọn náà wọ́n á níbi kan bẹ tí ń jẹ́ àjùlé ọ̀run wọ́n sì wá pé ibi kan bẹ tí ń jẹ́ ọ̀run àpáàdì tọ́ ṣé gbogbo wàhálà wọ̀ ọ̀run àpáàdì ni àbí wàhálà wọ̀ náà àbí wàhálà wọ̀ kò pọ́sibù ẹni pé àwọn kan mọ̀ bẹ nínú gbadun lọ́run àwọn kan sì mọ bẹ nínú kíni nínú ìyá àwọn tí ń bẹ nínú gbádùn yẹn àwọn tó sàkẹ nìyẹn ìyẹn làwọn ẹni eré níbi ó lágbára dé irú oúnjẹ táwọn èèyàn bú ọmọ jẹ nínú jahannam ó yàtọ sí oúnjẹ gbádùn tó máa jẹun náà fẹ jẹ ì ti ń ṣàwákẹ bọláyé mísì irú oúnjẹ kan náà ni gbogbo àjọ oúnjẹ bẹẹ náà ibẹ kọjá máa oúnjẹ wa papọ nílé ayé àmọ nígbà tá a bá dé alkiyama oúnjẹ wa ò papọ mọ àwọn ọmọ náà oúnjẹ ẹlẹgùn lókù tí wọn ò mọ jẹ àwọn ọmọ náà omi táwa mu láyé omi kankan náà lájọ mu àmọ tó bá di nálkìyàmọ omi tí wọn ò gbóná o omi wọn ó ṣe kíni jọba ó gbóná omi gbóná làwọn ọmọ mu àwọn ọmọ àlìjánná tó kù kí làwọn ọmọ mu jọba omi ìfọkànbalẹ omi tó ṣe pé tí wọn bá mú báyìí
yo si ma fun won ni itutu emi idini ye aye won ninu agba aljanna ile alarambara won ti da won ti ko fun won anabwa muhammad sallallahu alaihi wasallam on la qiyama ile kan be ti won ti ko fun awon ti won ba ma sise awon lori kan bi anji loru ayana fila oni ile yura zahiruha min batiniha e ma ri nu ile lati tare wa batinuha min zahiriha e ma ri tanu ile lati nu ile ile oni glass ko niyan awon awo lo ni ke se gbogbo e to ba wa la qiyama awon ma aljanna o da awon special people ninu ogba aljanna so idi niyan eni to lohun be tako awon muslimi e so fun pe ko ti ri nkan ru daada boya ko tun so siwaju die esin yi esin to yanju ni iyan lo fa awon keferi john na ninu gbogbo ko olohun o ko to easy fun won ki won tako o na ni arrahman tori awon na wo pe ah bo le ti ma pe olohun oba kan leni to se pe ateni to se ti e ateni ti o se ti e yo ma ke gbogbo won why to won se ma ke gbogbo won owo ni di ke re ni ta ma ke everybody be awon fi olohun oba wa we eda omo niyan se pe eda omo niyan la wa ma select pe eni ba se daada si mi ma se daada si eni ti o se si mi nko eni wule dara mi ni amu olohun sa fun wa ni agboye oro re so gbolohun ti awon alfa wa ti won tin tu gbolohun yi ti fun wa ni awujo wa o na ni nkan ti o ni alafia eni ti o ba wa so be pe to we mu idakeji re wa e so fun pe nkan meji ni imo ko da olohun oba mo en ton pe olohun ko se kini ko da ma to ba da olohun oba mo ni koda bibeli ti nbe lowo re to ba gbo bibeli ye daada bibeli na nso pe ala ni awon omo na atawon ti won ri orun rere wo dani injo gbende bibeli ga so pe ya re so to ba gbagbo ye bibeli ti nbe lowo re atolohun oba subhanahu wa ta'ala ko ni wule je koro yi ko se kini jama ko daru mo loju elekeji ti o ba wa je be a je bi ko olohun oba ko saanu ni ko kan wa ni o a je pe ironu orisirisi ona lawon yen mo n gba fi ironu gba mi elomi kan le run kan ko ro pon ti correct ko ni mo pe inu gbo lo se kini lo n lo so boya awon to ba mo won kayete ba wa da ile yi pada pe inu gbo lo tin lo tete wa pada si oju ona abelo allah subhanahu wa ta'ala in islam tin jo lawujo wa le yoba olomo jo ku lai lai idagba soke tin ba islam tin ba sunna olomo jo wa le jo mo loke lo titi na ni ola alquran alkarim wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayka.